Mo kí gbogbo ẹ̀ wa nílé lóko àti lẹ́yìn odi níbi tẹ́ bá ti ń wò wá tẹ́ ń gbọ́ wa. Mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò mi, ètò gbogbo wa lórí ìkànnì Ìbíyẹmí TV ni mo ti kí gbogbo yín o. Mo bẹ̀ yín ni mo rọ̀ yín ni gbogbo ẹni tí ẹ bá darapọ̀ mọ́ lórí ètò ẹ dákun ẹ bá mi pín ètò yìí kó lọ dáadáa. Tọ́pìkì ètò wa òun ni ẹ ti rí ní ojú àwòrán yín yẹn torí àwọn ọba wa ilẹ̀ káàrọ̀ oòjíire àwọn ni a fẹ́ bá ní gbólóhùn. Ẹ má bínú kábíyèsí o, mo ṣe kábíyèsí gbogbo orí adé pátápátá, adé òpè lórí, àṣẹ yóò pẹ́ lẹ́nu, ìrùkẹ̀rẹ̀ yóò jẹ́ òdòkè mọ́ yín lọ́wọ́, ọ̀pá yóò pẹ́ lẹ́sẹ̀, yóò pẹ́ lọ́wọ́. Orí ìtẹ́ bàbá yín kò ní gbóná mọ́ yín o, ẹ̀mí yóò gùn àtàláfíà ara lẹ́ẹ̀fì wà lórí ìpèrè náà láti Èdùmàrè. Gbogbo àwọn ọmọ káàrọ̀ oòjíire káàkiri àgbáláyé, ọ̀rọ̀ tá a fẹ́ pàṣẹ síta yìí ọ̀rọ̀ àwọn ọba wa torí àwọn la mọ̀ gẹ́gẹ́ bí olórí wa nílẹ̀ káàrọ̀ oòjíire. Tí nǹkan bá ti ń lọ tá a bá gbọ́ àwọn ọkọ̀ ìsíwájú jẹ́ ìfìyìn kan pé àwọn fẹ́ rí wọn. Gbogbo ọmọ Yorùbá wa ń pe àkókò yìí sọ fún èèyàn bàbá wípé dákun lẹ́ẹ̀kan sí mọ́ o, ẹ má gbàbọ̀dé fún bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ, ẹ má gbàbọ̀dé fún wọn, ẹ má dẹ Panpe Iku fún wọn. Gbogbo ọmọ Yorùbá ló fọwọ́ sí ìjà tí wọ́n ń jà. Bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ wọn kì í ṣe kírímínà, wọn èé ṣe ọ̀daràn. Ìjà gbogbo ọmọ káàrọ̀ oòjíire òun ni wọ́n ń jà. Nígbà tẹ́ Adéníyì Adéyẹmọ ẹ sì máa ń gbàbọ̀dé fún gbogbo àwọn ọmọ káàrọ̀ oòjíire, ẹ máa ń gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá. 1940 amalgamation tí wọ́n fi so wá papọ̀ ó ti expire ní 2014. Ẹ má jẹ́ kí àwọn pìtìkó orílẹ̀-èdè wa la fẹ́, ẹ bá wa jà fún nǹkan tá a fẹ́, ẹ bá wa fọwọ́ sí nǹkan tá a fẹ́. Nàìjíríà kò sókìtì fún wa mọ́, a fẹ́ Nàìjíríà mọ́, la fi ń pariwo tantantantan pé Yorùbá lè ṣẹ̀dá fẹ́ self determination ó ní gbogbo àwọn ọmọ Yorùbá la fọwọ́ sí. Nígbà tí wàá kọ lẹ́tà sí bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ pé kí wọ́n wá nísìnyí tó jẹ́ pé àwọn mọ̀ pé wá tẹ̀tẹ̀ wọn pé kí wọ́n wá Panpe Iku lẹ́dẹ fún wọn, Panpe Iku lẹ́dẹ fún wọn. Torí nígbà tí ìjọba Buhari kàn lọ àtàkì wọn mọ́lé ẹ mọ̀ kọ lẹ́tà ẹ mọ̀ pariwo síta nígbà tí wọ́n ń pa àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá ẹ mọ̀ kọ lẹ́tà ẹ mọ̀ gbé ìgbésẹ̀ kan. Nígbà tí wọ́n gba àwọn ọba méjì l'Ondo ẹ mọ̀ kọ lẹ́tà ẹ mọ̀ gbé ìgbésẹ̀ kan. Nígbà tí wọ́n ń jà àwọn èèyàn wa gbé lóòrèkóòrè ẹ mọ̀ kọ lẹ́tà ẹ mọ̀ gbé ìgbésẹ̀ kan. Kí ló wá dé tó wá jẹ́ pé lásìkò tí Elédùmarè
kí wọ́n ti fi àṣẹ sí gbogbo nǹkan tá a dáwọ́lé láì jẹ́ kí ìran Yorùbá kó kò lóko ẹrú. Nígbà tó wá jẹ́ pé bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ ó wá lọ London, lẹ́tà sí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n fi rán wọn sí Prime Minister. Nígbà tó wọ́n á fi jíṣẹ́ tán lẹ́sẹ̀ wọn rántí pé ẹ fẹ́ kọ lẹ́tà sí wọn láti pè wọ́n, kí ló dé ẹ̀yin ọba wa, kí ni ìran Yorùbá ṣe fún yín, kí ni àwọn ọ̀dọ́, kí lára ń gbá yín tẹ́ẹ̀fì fún alọ́kànbalẹ̀, tẹ́ẹ̀fì fẹ́ ká gbégbé àlàáfíà, tí ẹ fẹ́ ká gbégbé ọ̀run. Ẹ má dé páńpẹ́ ẹkú fún bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ o, ẹ fi Ọlọ́run sílẹ̀ o. Ìjà tí wọ́n ń jà, ìjà ìran Yorùbá ni wọ́n ń jà. Wọn ò jà fún ara wọn nìkan, wọn ò jà fún fámìlì wọn nìkan. Ọ̀nà tí wọ́n gbà tí gbogbo àwọn ọmọ Yorùbá táfi kó lóko ẹrù Nàìjíríà, eré náà ni wọ́n ń sá. Òun ló wà lọ́kàn wọn. Ẹ̀yin ọba wa ilẹ̀ káàárọ̀ oòjíire, abẹ́yìn ni àrò yín ní adé òpẹ́ lórí o, bàtà òpẹ́ lẹ́sẹ̀, ìlúkẹ̀rẹ̀ yóò pẹ́ lọ́wọ́ yín o. Ọ̀pá tẹ́ fi ń tẹ̀lẹ̀ ẹ fi tẹ orí adé pẹ́pẹ́pẹ́pẹ́. Gbogbo ọmọ Yorùbá, àwọn ọ̀dọ́ tí à ń jẹ nínú Nàìjíríà, à ń pariwo síta fún yín, à ń ké dandan síta fún yín. Ẹ má jẹ́ kí wọ́n tún wá amalgamate wa lẹ́ẹ̀kejì mọ́ o. 1940 amalgamation tí wọ́n fi so wá papọ̀, gbogbo láti mọ̀ pé ó ti expire láti 2014. Ẹ má jẹ́ káwọn olóṣèlú yòówù tàn yín mọ́, ẹ má jẹ́ káwọn èèbó yìí kó tún tàn yín mọ́. Ọgbọ́n àti agídí so wá papọ̀ ni wọ́n tún eré yẹn ni wọ́n tún sá o. Ẹ̀yin sì ní ẹ lè gbà wá kó nù nǹkan táwa rí yìí. Ẹ̀yin ọba wa lè gbà wá kó nù ẹ̀ tí wọ́n ti rí pé àsìkò ti tó láti kí ìran Yorùbá kó lóko ẹrù Nàìjíríà. Ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè òní wọ́n fi ń gbègbèsè, wọ́n fi ń sáré kàbàkàbà láti gba àwọn gbègbèsè láti má dá dúró. Ni wọ́n fi gbègbèsè láti jẹ́ ká má dá dúró. Òun là fi ń pariwo fẹ́yìn ọba wa. Ìpàdé tẹ́ ẹ pè ní November 7, ẹ rò dáadáa o. Kẹ́ ẹ tó ṣe ìpàdé yẹn o, ẹ rò dáadáa o. Àwọn ọmọ Yorùbá ànáwọ́ sí o. Àwọn ti rí pé ìpàdé tó fẹ́ pè yìí, ọgbọ́n àti tuntun tí wọ́n papọ̀ ní o. Ó ní ìpàdé náà fẹ́ dá lórí o. Ọgbọ́n àti tuntun wọ́n papọ̀, ó ní ìpàdé náà fẹ́ dá lórí. Àwùjọ ọmọ Yorùbá a sì fọwọ́ sí i torí wípé Yorùbá nation òun la fẹ́. Self determination òun nìkan tá a fẹ́, òun ni a nífẹ̀ẹ́ sí. Bàbá wa emeritus Professor Banji Akíntóyè wọ́n ti ń pawó tantan wípé ọ̀nà tá a lè gbà tá a fi lè kó lóko ẹrú Nàìjíríà ni wípé ká fi ìmọ̀ ṣọ̀kan, ká sì pè fún self determination. Ara self determination òun náà lẹ́tà tí wọ́n kọ sí ìjọba bìtìkó tí bàbá wa Sunday Adéyẹmọ tí wọ́n mú lọ fún wọn o. Tẹ́lẹ̀ fi wọ́n sọ pé ẹ̀kọ́ lẹ́tà sí wọn, ẹ fẹ́ kí bàbá wa Sunday Adéyẹmọ kó wálé. Àwọn ò fọwọ́ sí o, bàbá wa Sunday Adéyẹmọ ò lè wálé o. Ó lè yọdún sí yín o, tó dá mọ̀ pé páńpẹ́ ikú lẹ́dẹ̀ kalẹ̀ fún wọn. Àwa tá a ti nífẹ̀ẹ́ wọn, tá a mọ̀ pé àwa ni wọ́n ń jà fún, àwa tá a ní kankan yìí ni bàbá wa Sunday Adéyẹmọ ń jà fún. Ànígbà àwọn ò ní gbà fún yín láti kẹ́kẹ́ ẹ̀dẹ́ pápẹ́ kú fún wọn. Làfi ń pariwo síta, làfi ń pariwo dandan síta fún báyìí pé gbogbo ọmọ Yorùbá tí wọ́n bá mọ̀ pé àwọn fẹ́ kó lóko ẹrú, ẹ jẹ́ ká pariwo síta. Lẹ́tà tí àwọn ọba wa pè tí wọ́n lọ́pọ̀ àwọn fẹ́ ṣe ìpàdé yẹn ní November 7, ìpàdé tí wọ́n fi sọ papọ̀, tí wọ́n fi sọ papọ̀ gẹ́gẹ́ bí wà Nàìjíríà ní o. Kò lè mú èso gidi kan wá fún wa o. Kò lè mú èso gidi kan wá fún wa o. Torí ọlá bàbá Tinubu tó wà ń bẹ̀ ni àwọn bá wà yìí ní wọ́n fẹ́ pàpẹ̀dẹ̀ fún ilẹ̀ Yorùbá. Wọn ò wo ìyà tí
ìran Yorùbá ń jẹ lọ́wọ́ àwọn agbénipa. Wọn ò wo ìyà tí ìran Yorùbá ń jẹ lọ́wọ́ àwọn herdsmen. Wọn ò wo ìyà tá à ń jẹ lọ́wọ́ àwọn tí wọ́n ń jí wa gbé. Tó bá jẹ́ pé wọ́n wo ìyà tá à ń jẹ lọ́wọ́ àwọn tó ń jí wa gbé tí wọ́n ń pa wá ni, wọn ò ní máa pariwo pé wà Nàìjíríà làwọn fẹ́ dúró lórí. Ó yẹ tí wọ́n ti fi ìṣọ̀kan pẹ̀lú bàbá wa emeritus Gbogbo Akíntóyè láti jẹ́ kí a dá dúró, torí pé ká dá dúró ló dáa, òun ló lè ṣe wá láǹfààní. Tí a bá sì wà lábẹ́ Nàìjíríà kò lè mú àǹfààní gidi kan wá fún wa. Ẹ̀yin ọba wa à ń pariwo síta fún yín, ẹ má dé páńgbẹ́ ẹkú fún bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ o. Ẹ má dé páńgbẹ́ ẹkú fún bàbá wa Sunday Adéníyì ọmọ Adéyẹmọ. Ẹ fi Ọlọ́run sílẹ̀. Ẹ má torí àtẹnujẹ tẹ́ǹjẹ lọ́wọ́ ìjọba Nàìjíríà. Ẹni tí wọ́n ń wá ìrọ̀rùn fún wa lẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ ká jìyà mọ́, tí wọ́n ń wá ìrọ̀rùn fún wa, ẹ̀yin wà tó ìjẹun tẹ̀yìn jẹ. Ẹ wà sọ pé àfíìdí tẹ̀tẹ̀ ńlá wọ́n bọ̀rọ̀ ṣe ti yín ni irọ́ lẹ pa o. Bàbá Sunday Adéníyì Adéyẹmọ wọn ò lè ṣe ti yín. Ẹ̀yin ni kẹ́ ẹ ronú gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ni kẹ́ ẹ ronú gẹ́gẹ́ bíi pé àwa lẹ jẹ ọba lé lórí, ẹ jọba lé Nàìjíríà lórí o. Ilẹ̀ Káàárọ̀ Oòjíire lẹ jẹ ọba lé lórí. Nǹkan tí bàbá Sunday Adéníyì Adéyẹmọ ti ń jà fún ilẹ̀ Yorùbá náà làwọn náà ń jà fún. Àgàgà àrífín tí àwọn olóṣèlú yìí tí wọ́n rí yín fín, ó wà nù ìyà tí bàbá Sunday Adéníyì Adéyẹmọ ń jà o. Kí ló wá dé ẹ̀yin ọba wa? Kí ló ṣẹlẹ̀ gangan? Tẹ́ ẹ lè fi ìmọ̀ sọ pẹ̀lú wọn, tẹ́ ẹ lè wá ìrẹ́pọ̀ pẹ̀lú ìjà tí wọ́n ń jà yìí, tó jẹ́ wípé orin bámbám lẹ yó, ẹ mọ̀ wípé bí pọ́nmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀yin ọba wa lẹ Yorùbá, ẹ má gbàgbọ́dé fún wa mọ́. Ariwo táwọn ọ̀dọ́ táwọn ọmọ Yorùbá ń pa, ẹ̀yin náà pariwo ìtẹ̀lé wa. Ẹ jẹ́ ká lọ tọ̀ tútù kan kó lè bá àrò. Ẹ̀yin ọba lẹ Yorùbá, kí ló dé? Kí ló dé? Débí àwa lẹ jọba lé lórí, ẹ jọba lé Nàìjíríà lórí náà. Gbogbo àwọn ọmọ kóòtù òjíire lẹ jẹ ọba lé lórí, ẹ jẹ ọba lórí wa Nàìjíríà. Kí ló wá dé tá à ń pariwo? Gbogbo nǹkan tí ṣẹlẹ̀ sẹ́lẹ̀ Yorùbá, ṣé ogun ajínigbé la fẹ́ sọ ni? Àbí ogun bí wọ́n ṣe ń pa wá ní gbèjègbèjọ sóun la fẹ́ sọ ni? Àbí oúnjẹ tó jọ̀wọ́n gógó nílẹ̀ Yorùbá sóun la fẹ́ sọ ni? Àbí bí àwọn bàbá wọn ò tẹ́lẹ̀ yóò kó dámọ̀lẹ̀ Yorùbá sóun la fẹ́ sọ yìí? Ẹ̀yin ọba wa tí ẹ̀ rí ni àbẹ́ ẹ̀ gbọ́ ni? À ń sọ pé Nàìjíríà kò lè mú nǹkan gidi wá fún wa. Ká dá dúró òun ló lè ṣe wá láǹfààní. Kí ló wá dé tí ariwo tá à ń pa yìí tí ẹ lè fìmọ̀ sọ pẹ̀lú wa? Kí a jọ kánú pọ̀, ká jọ jà fún orílẹ̀ wa tó jẹ́ pé ó lè tẹ̀ ń jẹ ẹ̀wọ̀n ń gbìmọ̀ ọ̀tẹ̀. Ẹ̀ ń gbìmọ̀ ọ̀tẹ̀ lé bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ lórí. Kí ló dé? Kí ló dé? Sẹ́yìn ìgbàgbé bí àlọ́ bá lọ àbọ̀ bọ̀. Nígbà tí wàá ṣe báyìí tí Olódùmarè bá lẹ Yorùbá tó gbà fún wa tá a dá dúró, ojú wo ni gbogbo ọmọ Yorùbá fi wò yín? Ojú wo ni ẹ lérò pé a fi mọ wò yín? Bàbá Tinubu tẹ̀ ń jà fún yín náà ní ìsìn lágbà tó ti wà lórí ìjọba Nàìjíríà. Ẹ dákọ̀ àǹfààní tí ìran Yorùbá ti jẹ nínú ìjọba wọn. Ẹ dákọ̀ ẹ̀yin ọba wa, ẹ dákọ̀ ẹ̀ fún wa. Àǹfààní wo ni ìran Yorùbá ti jẹ nínú ìjọba bàbá wa Tinubu? Èmi ló kàn. Àwọn ò rí àǹfààní kan tí bàbá Tinubu ṣe fún wa.
láti ìgbà tí bàbá Tinubu tó di gan ní nǹkan tí wọ́n sí epo wọn gbogbo ló wọn bọ́dà wa tí wọ́n dì ilẹ̀ Yorùbá bàbá Tinubu wò sí fún wa àwọn àgbẹ̀ tí wọ́n ó kó dá mọ́ ọ̀rẹ́ bàbá Tinubu kó wà kẹsẹ̀ sí kí wọ́n kó security sínú oko láì jẹ́ kí àwọn àgbẹ̀ kọ́ mọ́ oko dá torí àwọn tí ń da màálù tí wọ́n fi ní dà wọ́n láàmú bàbá Tinubu wọn ò yẹ̀ ṣe fún wa kí wàá nìkan tí a lè tọ́ka sí pé bàbá Tinubu ṣe fún wa tẹ́ẹ̀fì wa ń wá pé ká dìdò ní Nàìjíríà yìí náà ni tẹ́ẹ̀fì wa pé ká dó ti Nàìjíríà náà ni kí ló dé 95% gbogbo ọmọ Yorùbá la sọ wípé a fẹ́ dó nínú Nàìjíríà mọ́ 95% ní gbogbo ọmọ Yorùbá la ń pariwo wípé ká dá dúró òun ló lè ṣe wá láǹfààní 95% gbogbo ọmọ Yorùbá là ń jà fún self determination torí pé a mọ̀ wípé self determination kì í ṣe offence kò lòdì sófin àgbáyé bákan náà sì ni kò lòdì sófin 1990 constitution tí wọ́n gbé Nàìjíríà lórí òun ló fi fọ́lọ́kàn balẹ̀ la fi ń pariwo síta pé dandan ìran Yorùbá abọ́lọ̀ kò lóko ẹrú abọ́lọ̀ kò lóko ẹrú ṣé gbogbo ayé táwa ń pa yìí ṣé kò dùn mẹ́rin nínú ni ṣé kò yẹ kí inú yóò dùn sí ni tó fi wá dájú wípé nígbà tí àbá wájú nínú ìlànà tàbí dání náà ni inú ọba wa kí ló dé ẹ má lè kí ni ó bí yín nígbà tá à ń rí ìlọsíwájú nínú múfẹ̀tà gbé dání tá à ń rí ìlọsíwájú nínú ẹ̀ òun ni inú wa ń bí ẹ̀yin ọba wa ẹ má jẹ́ kí ni ó bí yín o ẹ má jẹ́ kí ni ó bí yín o gbogbo ẹ̀yin ọba wa tí ẹ bá lérò wípé inú oko ẹrú náà lè fẹ́ ká kú sí orí ìtẹ́tẹ́ jókòó sí lògbóná mọ́ yín o mi ò ṣe pé lórí program o ìwúre tó ṣe gbogbo ẹ̀yin ọba wa tó jẹ́ ilẹ̀ Yorùbá lẹ jọba yẹn lórí tí ẹ wà lọ sí ilẹ̀ Yorùbá tí ẹ fẹ́ ká jù sílẹ̀ Nàìjíríà tó yẹ pé orí wa jẹ́ lórí tí ẹ kí ẹ bọ̀ ọdún ìwàdà kí ẹ pé ìdọ́ọ̀tọ̀ fi yí ọtọ́ àwọn ẹ̀yà làbí jọba ìyá tí ń jẹ wọ́n yìí ẹ̀jẹ̀ kan náà káfíńmọ̀ sọ pé nǹkan tí ń ṣe wọ́n yìí ẹ̀ wá ẹ̀rí ẹ̀ sì gbọ́ pẹ̀lú nǹkan tí ń ṣe ẹ̀sìn wà lẹ̀ Yorùbá ẹ̀ wá wípé ìṣẹ̀lẹ̀ kan orí wa Nàìjíríà lè fẹ́ ká kólé lórí àwọn alálẹ̀ obìnrin o àwọn alálẹ̀ wọn obìnrin pẹ̀lú gbogbo ẹ̀yin ọba tẹ́ ń wá ìṣubú bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ pẹ̀lú ìlọsíwájú tí wọ́n ń ṣe lórí ilẹ̀ Yorùbá lórí kí ilẹ̀ Yorùbá dá dúró tó lẹ́ pé ìṣubú wọn lẹ̀ ń wá ilẹ̀ Yorùbá obìnrin o àpèrè tẹ́ ẹ jókòó sí yóò bí yín o ìbádà kẹ́ ẹ jáwọ́ ní àpè tí ó yọ kí a jọ gbómi lákaná ẹ jáwọ́ nínú àpè tí ó yọ ká jọ gbómi lákaná gbogbo ẹyọ balẹ̀ Yorùbá àdó yàtọ̀ sí yín o bàbá wa lẹ́ ń sọ kábíyèsí mo ti fìlà fún yín o. àtọ́pọ̀ sí àtò ẹ̀múdá yóò jẹjẹ yóò dògì mọ́ lọ́wọ́ o. ara òyìn ni ẹ ń bá gàdá èmi tó fọdọ̀ báńkì tó yẹ tí wọ́n ń jà sí. ẹ má dákun láti ariwo tí bàbá wa Sunday Adéyẹmọ ń pa àti àwọn àgbààgbà tí wọ́n wà lẹ́yìn wọn abẹ́yìn àwòyìn ni ìtúsílẹ̀ ọmọ Yorùbá lọ́bọ̀lọ̀ jẹ́ yín lógún ìdàgbàsókè Yorùbá lọ́bọ̀lọ̀ wà lọ́kàn yín ẹ̀yin ọba wa ẹ̀yin kábíyèsí wa abẹ́yìn ni àwòyìn ni o
ẹ jẹ́ ká bímọ ṣọ̀kan kí a jọ jà fúnlẹ̀ Yorùbá. Lẹ́tà tẹ́ ẹ kọ sí bàbá wa Sunday Adéyẹmọ gbogbo láti rí o, àmọ́ àwa sọ wípé lẹ́tà tẹ́ ẹ kọ sí wọn Panpe Ọlẹ́mọ̀rẹ́ àtàwọn alálẹ̀ àti inú kan tó bí jà fúnlẹ̀ Yorùbá kò ń jẹ́ kó sí. Torí nípa àwọn ìjọba Buhari lọ ká wọn mọ́lé tí wọ́n lọ pa ìmí sí wọn lọ́rùn nínú ilé wọn. Ẹ̀ẹ̀kọ́ lẹ́tà olúbúdá ẹ̀kọ́ yìí o, ẹ̀ẹ̀kọ́ lẹ́tà ẹ̀kọ́ sí ìjọba Buhari o, ẹ dákẹ́ ni o. Nígbà tí wọ́n síta ẹ̀ẹ̀mọ̀ sọ̀rọ̀ kan síta ẹ̀ẹ̀mọ̀ kọ́ lẹ́tà àmọ́ ìrìnàjò ẹ̀kọ́ nígbà náà ẹ̀yọ́ bá wa kí ló wá dé tó wá jẹ́ sí pé ní ìsìn tí àti rí ìlọsíwájú nínú ìrìnàjò tá à ń rìn ẹ̀ bá ń sọ pé ẹ̀kọ́ lẹ́tà tó bàbá Tinubu ìbádàkẹ́ ìrònú bàbá Tinubu káwọn ọmọ ṣe ti wọn ni kí bàbá Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè káwọn náà kọ́ mọ̀ ṣe tí wọ́n owó kan bọ̀rọ̀ fowó kan lọ́rùn. tó a mọ̀ ní pé ìjà ní bàbá emérítọ̀ ti ń jà ìjà gbogbo Yorùbá ni àwọn tá a mọ̀ jì pọ́pẹ́ bóyá á padà mọ̀ àmọ́ èyí tẹ̀ ń jà fún bàbá Tinubu ọpẹ́ ju ọdún mẹ́rin ni tó bá lọ́dún mẹ́rin yẹn tán tó bá ṣe é ṣe tó bá tó dìbò fún wọn náà ni tí wọ́n lọ́dún mẹ́jọ tán ṣé wọn ní kó ń bẹ̀ ni ṣé bàtí wọn ní kó lọ́ọ́ lè fà mọ́ ni tó bá kó bẹ́ẹ̀ tán ẹ̀yin tó bọ̀ ara ó lẹ́rù pé yóò fi wá dá ẹ̀yin ọba wa ẹ̀ sì ronú sí gbogbo nǹkan báwọn ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ẹ̀ ronú sí gbogbo ọ̀tá ń sọ yìí. ẹ̀yin tó bá wá lẹ́yìn tí ẹ̀tàn àdà Fúlàní àbá Haúsá ni o ara ó lẹ́mọ̀ tí ó fi ìran Yorùbá dá lẹ́yìn yẹn ìbáraka ronú jinlẹ̀ èèyàn bá wa èèyàn kábíyèsí wa ajẹ́ká ronú jinlẹ̀ lórí ìjà tí bàbá wa èmi lórí bàbá wa ní àdá bàbá Sunday ọmọ Yorùbá ni bàbá Tinubu náà ìjà táwọn náà wà lára àjà tí bàbá Sunday Adéyẹmọ ń jà àti bàbá wa emeritus Professor Banji Akíntóyè ń jà ẹni tẹ́yìn tẹ̀lé gẹ́gẹ́ bàbá Tinubu èmi lọ́kàn ní ìsìn wà Nàìjíríà làwọn ń jà fún àwa sì ní a sọ wípé àfẹ́ wà Nàìjíríà mọ́ gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Yorùbá ibo lẹ́ẹ̀kẹ́ fi sí gan ṣé bọ̀dọ̀ wa lẹ́ẹ̀kẹ́ fi sí ṣé bí ọ̀tọ̀ wa lẹ́ẹ̀kẹ́ fi sí kí ló wá dé tẹ́fẹ́ pàwọ̀dé fún wa ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá kí ló dé tẹ́fẹ́ gbà àbọ̀dé fún wa ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa emeritus ti sọ lórí iṣẹ́ vitamination àti lórí ilẹ̀ Yorùbá ẹ̀yìn mi tẹ́ bá mi ká lọ mo bẹ̀yìn ni mo wọ̀ yín ni ẹ bá ń pè ètò kọ́ lọ dáadáa kọlọ fà ẹ bá ń pín kọlọ fà ṣáàdì gbọ́ ọmọbìnrin ni mo wọ̀ yín ni ẹ dákun ẹ bá mi pín ètò yìí kọlọ fà kọlọ kà àwọn èèyàn tí wọn kò wà lórí ètò kọlọ kà wọn là àti àgbọ ẹ wá ń kọ lẹ́tà sí bàbá Sunday Adéyẹmọ ń kọ lẹ́tà sí kí ni tó ibi wọn gbé lẹ́tà lọ ọ̀dọ̀ ìjọba bìtìkó ní nǹkan dẹ̀ ti rí ẹ̀wà ń bá yẹn àbí tẹ́bẹ̀rẹ̀ kí ni yóò dùn sí ni tẹ́bẹ̀rẹ̀ kí ni yóò dùn sí ni ìgbésẹ̀ tí bàbá emeritus ti gbé àti ìgbésẹ̀ tí bàbá Adéyẹmọ. tẹ́bẹ̀rẹ̀ kí ni yóò dùn sí kí ni wọ́n ń bá ìlú jẹ́ ń bẹ̀. kí ni ká ní bá ìlú jẹ́ gan-an.
So, but there seems to be some confusion in Yoruba land. that is a big... I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination. You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that. But that's the truth. But anyway, the important thing. But there seems to be some confusion in Yoruba land. I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination. You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that. But that's the truth. But anyway, the important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it. Well, Prof, you are a strong member. And you're not talking about that. You are asking me questions. You are asking me questions as if what Onitiri did has the support of the majority of Yoruba people who want self-determination. It is not true. Well, Prof, she has a small minority of a section that is ready to do illegalities. A year ago, they went and attacked a radio station in Ibadan, and so on. Now this year, they are attacking the entire government of Ibadan, and so on. No, but we have never sent anybody to go and do that, and we do not support it or encourage it. Prof, and we think it is criminal. Prof, and so if they get punished for their criminality, we have no objection to that. Prof, you are a strong member. But you cannot, because of them, generalize opposition to self-determination. You cannot. Well, Prof, you are a strong member of the Unity Party of Nigeria, also a very strong member of Afenifere. Afenifere is talking about restructuring. You are now talking about self-determination. What is the difference, in these two ideological positions? Our fathers in Afenifere are doing the right thing, talking about restructuring, so that we can go back and live our own life the way we used to live it prosperously. They're doing the right thing. There is nothing wrong with that. But we, another group of people, larger in number than they, are now saying, no, self-determination is the answer, not restructuring. Why? Because when you restructure, you are still in Nigeria.
the people who are coming and disrupting your life and destroying your farms and killing your women and raping your mothers and daughters and so on are still Nigerians. They still have a right to come to Nigeria. The only final solution to that is to separate so that you have a separate Yoruba country where we can make our own laws and so on, where to which we admit only people we want to admit. So nobody can claim that they have a right to come to our land. They don't have such a. But as long as we are in Nigeria, no matter what restructuring is done, they still have the right to come to our land and do the things that we are doing. Nobody is talking about the fact that most Yoruba farmers have been driven from their farms. I am not hearing that. I'm hearing only about government. I'm not hearing about people. You are not talking about the fact that most Yoruba farmers have been driven from their farms and that the Yoruba nation is in danger of famine upon famine upon famine for years and years to come. You are not talking of the fact that the Fulani declared war on Nigeria on the 24th of January and 26th of January and said that Tinubu is not our president. We are going to Aso Rock. We will take over the seat of government there, and we will use this place to organize the conquest of the rest of Nigeria. You're not talking about that. You are not talking of people who said no Fulani man must be arrested for the bomb in Ibadan. If you do, you will have bombs in every town in Yoruba in Nigeria. Nobody is talking about that. Nobody is talking about the sheer insult of living in a country where some people are treating the government like that. You are talking about Onitiri and so on. Why do our... Well, Prof, let me ask you this. Self-determination, you are entitled to your opinion. You are entitled to your opinion, but what I'm saying is that your opinion rigorously avoids the truth. Rigorously. But Prof, avoids the truth. Nigeria, as Onigo Chiche told us in his research on ethnic nationalities in Nigeria, has over 300 ethnic nationalities. Will you recommend self-determination to all the other ethnic nationalities in Nigeria? For all these nationalities to break away? Those who want it, don't ask me a general question. I'm asking for self-determination for a nation, the Yoruba nation. There are about 60 million people in Nigeria. And their territory is large enough to be a large country. So that's what I'm talking about. Any other nationality in Nigeria that wants self-determination is free to ask for it. I cannot come and ask for self-determination for nations that are not mine. No. Well, Prof, as we have this, we're having this conversation. You are in Cotonou, Republic of Benin. Not too long ago, after Chief Sunday Igboho returned to Nigeria,